A mọ̀ pé ṣé dáadáa ni a kú àṣálẹ́ yìí, àwọn òbí rẹ̀ ń kọ́. Ẹ ṣeun ìyá àgbà, àlàáfíà ni mo wà, àlàáfíà náà sì ni àwọn òbí mi wà. Ìyá àgbà, ó ti pẹ́ tẹ́ ti kọ́ mi ní àwọn nǹkan àyíká, ṣé ẹ kọ́ mi ní àwọn òmíràn ní alẹ́ yìí? Ó dáná, a mọ̀ pé ń kọ́ ní àwọn òmíràn. Ó yá, já fìdílélẹ̀ ká lè bẹ̀rẹ̀. Ẹyẹ jẹ́ ẹranko kan tá ó máa rí láyìíká àtàgbègbè wa. Oríṣi ẹranko kan tó ń fò lójú ọ̀run ni ẹyẹ. Ó máa ń ní ìyẹ́ lápá láti fò. Ó máa ń rìn lórí ilẹ̀ pẹ̀lú. Àwọn ẹyẹ kan máa ń gbé lẹ̀, àwọn kan sì ń gbé oko. Ara ẹyẹ ni a kà adìyẹ, pẹ́pẹ́yẹ àti tòlótòló sí bákan náà. Ẹyẹ, ìyẹn pé àwọn àkùkọ àtàdìyẹ tí ń mọ́ rí ládùúgbò, ẹyẹ là ń pe àwọn náà. Bẹ́ẹ̀ ni, ara àwọn ẹranko tó tún mọ́ rí ládùúgbò, òun náà ni èkúté. Èkúté a máa gbé inú igbó àti inú ilé. Ó jẹ́ ẹranko kékeré tí ó ní ìrù àti irun lára. Àwọn ènìyàn máa ń fi èkúté inú igbó ṣe oúnjẹ, àmọ́ èkúté ilé a máa ba nǹkan bí aṣọ àti ìwé jẹ́, a sì mọ́ kẹnu bóúnjẹ. Ní òde òní, èkúté ilé ó ń kó àrùn bá ènìyàn tó sì jẹ́ pé a gbọ́dọ̀ ṣọ́ra fún gidi. Ìyẹn burú jáì o. Bẹ́ẹ̀ ni, lóòótọ́, a mọ́ nira ń gbà míì láti rí i pé wọn ò sí lágbègbè èèyàn. Àmọ́ ohun tó tọ́ ni pé kéèyàn ṣe ohun tó lágbára láti rí i pé kò sékúté lágbègbè ẹ̀ àbí nítòsí ẹ̀. Èyí tí a ó tún mẹ́nubà, òun ni ewúrẹ́. Ohun ọ̀sìn tí ó wúlò fún wa, òun ni ewúrẹ́. Ẹ̀gẹ́, iṣu èérí tàbí ewéko ni oúnjẹ rẹ̀. Àwọn ènìyàn máa ń lo ẹran ara ewúrẹ́ gẹ́gẹ́ bí oúnjẹ tá a mọ̀ sí ògúnfe. A mọ ewúrẹ́ fún nǹkan kan, òun ni pé ó jẹ́ alágídí ẹran kan. Tẹ́ ẹ bá sọ fún ewúrẹ́ pé kúrò ń bẹ̀ òun, kẹ́ tó tajú kán, ó tún ti padà síbẹ̀. Òun ló ṣe máa ń ṣe àkàwé fún àwọn ọmọdé pé èé ṣe tó ṣe lágídí bí ewúrẹ́ báyìí. A mọ̀ pé ìwọ náà má yà lágídí bí ewúrẹ́ o. Ìyá àgbà, èmi ẹ ṣalágídí bí ewúrẹ́ o. Ó dáná, mo gbọ́ ìtàn wí. Èyí tó kàn ni ajá. Àwọn kan a máa pe ajá ní ọ̀rẹ́ ènìyàn torí pé ajá wúlò lọ́pọ̀lọpọ̀. Àwọn kan a máa fi ajá ṣọ́ ilé. Àwọn mìíràn a máa mú ajá dání lọ oko ọdẹ. Ní àwọn ìlú mìíràn bí ìlú òyìnbó, wọ́n a máa lo ajá láti ṣe atọ́nà ẹni tí ojú rẹ̀ bá fọ́, kó má bàa kó sínú jàǹbá tàbí ṣìnà ibi tó ń lọ. Yàtọ̀ síyẹn, àwọn agbófinró wọn a tún máa lò ó láti fi mú ọ̀daràn. Àṣé ajá níwúlò tó tó báyìí. Èmi a máa bẹ̀rù rẹ̀ o. Tí n bá rí i, n máa sá lọ ni. A mọ̀ pé ìwọ nìkan kọ́ ló ń bẹ̀rù ajá. Àwọn ọmọ mìíràn náà a máa bẹ̀rù ajá. Àti pé àwọn àgbàlagbà mìíràn gan-an a máa bẹ̀rù ajá. Èyí tá ó mẹ́nubà kẹ́yìn náà ni ológbò. Ológbò jẹ́ ẹranko tó fẹ́ràn láti máa sùn lọ́pọ̀lọpọ̀. Ó sì fẹ́ràn ìmọ́tótó. Ó kórìíra èkúté, òun sì tóbi dáadáa ju èkúté lọ. Ológbò fẹ́ràn láti máa gbé pẹ̀lú àwọn ènìyàn. Àwọn nǹkan tó máa ń jẹ ni ẹran àti ẹja.
àwọn ènìyàn a sì máa lo ológbò láti fi ṣọdẹ èkúté nínú ilé torí ìkórìíra tí ológbò ní fún èkúté. Ológbò, àmọ́ ojú ológbò a máa bà mí lẹ́rù o. Ojú rẹ̀ ó sì mọ́ ṣe yàn yàn yàn. A mọ̀ pé èwo nínú ẹranko yìí ni kò bà ọ́ lẹ́rù. Ó dáa, jẹ́ ń bẹ́ẹ̀ fi ẹyọ kan kún. Èyí tí ń fi kún fún ẹ ni ẹṣin. Ẹṣin náà wúlò púpọ̀ láwùjọ. Wọ́n á máa lo ẹṣin fún eré sísá. Wọ́n sì máa lo ẹṣin fún ohun èlò láti gbéra láti ibì kan dé ibòmíràn. Ní ayé àtijọ́, àwọn ológun wọ́n á máa lo ẹṣin fún ogun jíjà. Àmọ́ kò sí yìí mọ́ ní ayé òde òní. Ẹṣin. Ìyá àgbà, mo fẹ́ràn ẹṣin o torí pé ó wúwo ńlẹ̀ ó sì rẹwà lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ pé o fẹ́ràn eléyìí náà. Àwọn ohun àyíká tá ó mẹ́nubà lálẹ́ kò jù báun lọ. Já fi àdàgbé ètò náà rọ̀ síbi ìbàyí. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì ní nà wa o. Ó dàárọ̀ àmọ̀ pé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó dàárọ̀ ìyá àgbà.